من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله سبحانه وتعالى فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا محمد عبده ورسوله. أما بعد. أدعو الله. الحمد لله. أجاك يا ربي يا تسمع. الحمد لله. أجاك يا عيني. الحمد لله رب العالمين. بنتي ونوبا ما فوجي أريد إرشاد لكم. أنكم الله. gbogbo yẹn afa wa ní orí ìkàlẹ̀ ẹ má bínú ojú àlejò ojú tí èlé náà dáadáa ni orí ẹjẹ máa bí tí ń ti gbé àìjẹ́ kí àìdásí lójú tó kọ ọ̀pọ̀lọpọ̀ sì dásí lójú náà ní máa bí ń ti kíkà lù torí bẹ́ẹ̀ ká má bínú mú kí gbogbo yẹn afa wa lórí ìkàlẹ̀. Salamu alaykum ya ayyuhal nítorí pé bàbá wa jáde sí àgbà kátó pẹ́tẹ́ ní bẹ́ẹ̀ àwọn wálé gbogbo ìgbà náà láti gbòòrò wọn lórí rédíò. Salamu alaykum. àwọn bàbá àgbèrè bó àwọn máa wálé kúta náà ìmọ̀ iye ìgbà wáyé. bàbá ní mọ̀kànlá ní mọ̀kànlá bẹ́ẹ̀ tí ẹ mọ̀ nǹkan ní gbogbo ọ̀rọ̀ mọ̀kànlá ní mọ̀kànlá. Salamu alaykum ya bàbá wa jáde sí àgbà. bàbá wa Al-Imam Ibrahim bàbá wa ní òkè àgbẹ̀dẹ òkè biduni salami. òkè bàbá wa Al-Imam Abdul Fattah afọ àwọn àgbàlá wọn náà nísàlẹ̀ àwọn tí mo kí yìí ká má bínú torí Ọlọ́run mo fi wá kí gbogbo òkàlẹ̀ ẹ̀ má bínú torí Ọlọ́run. gbogbo àwọn bàbá mi pátá àtàwọn bàbá mi ilẹ̀ ìlara. eléyìí tẹ́ pẹ̀lú wá ṣe yìí ọlọ́run ní jẹ́ pẹ̀lú fúnkú. àmín. ní pẹ̀lú sáré. àmín. ọkàn tèmi náà sì dọ́kun àkùn. orí ẹ̀rù lè sábà bá àwọn bàbá wa. àwọn bàbá wa ẹ̀rù lè máa ń bà wọ́n. rárá àwọn bàbá tí wọ́n ṣe wà á lẹ̀ jagunjagun ni wọ́n. ẹ̀jẹ̀ kẹ́ wò ó bà wọ́n. àti kì í ṣe bẹ́ẹ̀ ni. ọlọ́run wà ní jagungun lọ. àmín. eléyìí tí sì ń bẹ́ẹ̀ yìí ìṣòkun ẹsẹ̀ ni. èyí tí ń bẹ̀rẹ̀ kì í ṣe kí ni. wọ́n yá mọ̀lẹ́ka ìsìn láti bí kéyìn rẹ̀ máa rí bí. báwo bàbá wo ni wọ́n wá sáfókun ṣẹ́sìn wọn wà sáfókun. wọ́n máa mọ̀lẹ́ka ìsìn láti bí kéyìn rẹ̀ máa rí bí. wọ́n sì ní kíní ìkàwé la fi ń pera wa bí wọ́n bá tún kàwé ìbọn ní yọjú. lẹ́wọ̀n bẹ̀rẹ̀ lẹ́yìn ìbẹ̀sí. ó ti wá kàwá ìbọn wọn ní wa ìyá ní ìyá lọ́wọ́ nílò ṣẹlẹ̀. tẹ́ gbogbo tó kù sí ìta ìyá fún ọmọ ẹ̀dọ́ lọ́wọ́ ìlú ẹ̀. kò lè sí mọ́mọ́ rí bẹ́ẹ̀ kódà tí ọ̀bá rí bẹ́ẹ̀ kọ̀ dá. gbogbo ẹni bá gbọ́ tó bàbí tó mo ti ń pẹ̀lú bàbá wa ìmáàmù aláàbàyẹ̀dì àgbàfọ́ ìmọ̀lọ́pàá wa kẹ́ wọn. láwọn jáde láyé wọ́n wú inú túbà lọ. láti mi ti ẹ̀ tí mà pé wọ́n padà tòmí. bẹ́ẹ̀ni àwọn bàbá wa tẹ̀ ẹ́ pèmí sí tó dà yìí ọlọ́run ò ní tó bàjẹ́ fún yín. wọ́n sọ ń gbọ́dọ̀ pé nígbà tí bàbá wa ìmáàmù ẹ̀gbá tàbí jáde láyé ọ̀rọ̀ díẹ̀ kótótó. ẹgbà tó tó. gbogbo àwọn tá a bá wà ní alọ́kùnrin alọ́kùnrin ó ní gan ṣùgbọ́n ló ń padà balance ẹ̀. nǹkan tí ò tó nǹkan nínú ọkùnrin nìkan náà sọ pé kódà àti ẹ̀dúró nǹkan ló tó nǹkan. bẹ́ẹ̀ni. bí nǹkan bá tó nǹkan ìgbà wo ọ̀rọ̀ dára wọ̀. wọ́n máa ń
ti gbé aṣọ tí ẹ ti wá tó báyìí ẹ má wọ ẹnì kan. Gbogbo ọmọ ọkọ tó bá tó ọmọ gidi tí ò fẹ́ kí nǹkan bàbá rẹ̀ ó bàjẹ́ ní máa láti kú bẹ̀ náà. Báyà bí àwọn aláṣẹ lọ́dún wọn bí léèrè pé ó ń bèèrè kí ló dé sí wọ̀ láti kù. Ibi nǹkan lé mi ni. Máa ń bọ̀ bá tọ́ tó bá bọ̀ ẹni ẹni àgbàlagbà fẹnu sínú ọ̀dọ́ padà wá.